And in London, the 29th of June, the year 2024. Bumba Alhaja, Princess Adepeju, Arowojobe. Bumba Odupe. I want Iyaloja General, Bobo Ogijo Kingdom. Laban is Royal Majesty. Laban Kabiyesi Oba Kasim. Ola Oni Pekun. Omo gbada mo si aibu ki ariwo ola Ogushelu man Iyaloja ma dupe eropo logijo kan to mu yin Adepeju pe yin ni Iyaloja ope lo e ke ma da Iyaloja tun je ko ye won wi pe iwa ti mo ye yi je iwo na iwo papa iwo na musile mo bere pelu bismillah oruko lohun won ba ni mo fi bere omo egungun jo bi Shabi lai hati joloka music na mpapa la o Ati dupe vele du mare bipe hapa la di classical music Ebu dola o dola zi wanara Oma ikuku jambi Kuma andobe Kata kata, boti shonga la mito gole rike dupe, gole kweke du Ti o bafe wole goli nje sheruwe Abito bafe fanu jiva, alo mfe mwoto sare lele Baba tonde musili ume Oma ikungun jami shola Tunde, e jowo e ma se gbefun ise lo ndan ba ti rin o o e gungun jabi musiliu iso wa alaso meta alaso meta wea alaso alaso meta to npo ni paro go wa o Oya ohun eso lu ni mo fe Iyaloja o ti je igun na hun kan ma dupe lowo mama to bi e sile ologijo ma korin fun mama wi pe Iyaloja iya mi o seun obi mi sile re Ẹni tó bá yẹ kóbìnrin ó fẹ́ tó bá lọ fẹ́ wọn tọmọ bá ń ṣoríire Ẹ jẹ́ ká kí màmá yẹn Ẹ̀yin obìnrin ẹ má torí owó lọ fọkùnrin Àsìkò gbà mí Lára ẹni tí olówó lọ́wọ́ lọmọ àlùbáríkà ń bẹ Iyaloja Adepeju ma dupe lowo mama to bi esaye iya mi o se mu
obi mi si lere Adepeju Iyaloja oni je ya iya mi o seun obi mi si lere